Ti a ba so pe ile gbogbo
awon kan ni awon ti o je ko supo emi o ni agbara kankan sugbon won ti wi leyin tori gbogbo wa lata se lo en do ba n gbe iroyin ni ko dada last week ni eni ti ko ba ye yo le yan buruku ni mi nitori pe won o gba kun oluwa ni jibiti opo lopo ogun lati se ni ebo lai mo yodun sugbon tori aipikita awon to ti lo o je ki awon eyan dakudaku to to fe ma gba ilu wa ma wa lowo sugbon adupe lowo olorun oba yi pe a lo soju ogun a si dagun a si segun gbogbo eyan ko lo dagun to segun ti o ba se pe olorun wa lowo ninu ebo yi awon o tai pa te wa mere patapata sugbon ile ebo na n foju wo won o wo ita won o mo bi awon ma wa se po to nita ni orisirisi a ni adajo to gbona a ni oga soja a ni ọlọpàá a ló sọ̀rọ̀ pàtàkì táà ní òsì ilé ẹgbẹ́ kò tí ì sí àwọn òròyìn gan ń bẹ lọ́tò ló sì tí wọ́n ń dún tì wá gbogbo àwọn tó ń dún ilé ẹgbẹ́ náà lè mú fi ń jẹ ilé ẹgbẹ́ ilé ẹgbẹ́ àti gbogbo wọn o ọkàn wọn balẹ̀ o gbogbo wa ó kí yín o àṣẹ ń ṣàbọ̀dọ́. orí jẹ́kì ní àná bá gbẹ́gbẹ̀rẹ̀ rẹ̀ lórí rẹ̀ ó ti torí adé ẹsẹ̀ ká kábíyèsí bàbá ó tó pàṣẹ máa ń gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ẹ̀sọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́ lárẹ́ wọ̀nyí.